tó ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ ètò Kaaro O-o-jiire gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ńgbà bá ti lọ tá a bá bọ̀ tá a ṣìdí tán báyìí àtọmọ ń fàbọ̀ sí orí abala tó ṣe pàtàkì tá à ń pè ní kókó ọ̀rọ̀ torí pé kókó ọ̀rọ̀ kan là á gbọ́dọ̀ mú wá fọ́jọ́ kan kò mú òkun ọ̀rọ̀ ni a sì rí i pé àyànjú ẹ̀ àyànnàná ẹ̀ tòní náà kò yàtọ̀ torí pé a ní ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tá a fẹ́ kí gbogbo wa náà kájọ mọ́ sọ̀rọ̀ lé lórí bó ti kan nílé ló kàn lejò ló kan ọba ló kàn joyè torí gbogbo tí ń bẹ nílẹ̀ tá a fẹ́ sọ pé a fẹ́ sọ̀rọ̀ lórí lọ́jọ́ tòní òun náà ni kíkojú ọ̀rọ̀ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí kíkojú ọ̀rọ̀ ààbò ẹ̀ńgbà tá a bá sọ wípé ọ̀rọ̀ ààbò oyún inú pàpà ó nílò ààbò ẹni tá rẹ ọ̀yá ó nílò ààbò ẹni tá ra rẹ lé ó nílò ààbò gbogbo apáta la nílò rẹ̀ bá a ti nílò oúnjẹ gbogbo wa náà lájọ nílò ààbò bíṣọ̀bù àpẹ ni wọ́n lẹ́nìkan pẹ́ṣẹ́ tá a lálejò ta ní láàárọ̀ ẹ̀ tí wọ́n ti ń dúró díà lórí ẹ̀rọ agbágbé Zoom. bẹ́ẹ̀ ni ẹ kú ti mọ̀ pé wọ́n lẹ́ni tó bá mojú ògún òun náà ló ń pa bìlírè àlejò wa lónìí tí wọ́n máa bá wa yànnàná lórí ọ̀rọ̀ ààbò lórí orílẹ̀-èdè Nàìjíríà lónìí àwọn náà ni ọ̀gbẹ́ni Olúwafẹ́mi Arátókun Ale tí wọ́n jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ààbò tí wọ́n sì tún jẹ́ aláṣẹ ilé-iṣẹ́ Target Search Global Nigeria. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ màá ẹ káàárọ̀ ara ilé lóko ẹ káàárọ̀ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi tí a bá wà ẹ káàárọ̀. Yes sà akóhun sà. tó ibi tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ ọ̀nà tó jè díẹ̀ náà ni torí aráàlú èbò ní bá ní sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ hàn gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run fún yín tẹ́yìn náà ń ṣe tí ẹ jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ààbò káàkiri gbogbo àgbáyé tẹ̀sí tún jẹ́ aláṣẹ iléeṣẹ́ pàtàkì kan tí wọ́n ti dárúkọ ohun mo fẹ́ ní pé ká kọ́kọ́ béèrè náà pé báàbò ìlú bá mẹ́hẹ yóò láwọn kankan tó fà á nǹkan ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́ láì nídìí kí làwọn nǹkan tí máa ń fà á pé kí ààbò ìlú kó mẹ́hẹ ẹ bá ní ṣàlàyé díẹ̀ lórí ẹ̀. mo dúpẹ́ lọ́wọ́ yín olóòtú tẹ́ bèrè ìbéèrè lọ́wọ́ mi lákọ̀ọ́kọ́ Nàìjíríà yẹ gbogbo wa lẹ́lẹ́kejì kò yẹ ká bẹ̀rẹ̀ sí ń dákọ̀ irú nǹkan tó ń ṣẹlẹ̀ kí ṣẹlẹ̀ bá kó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ sí wa a ti pẹ́ lórílẹ̀-èdè ó ti pẹ́ ta ti gbòmìnira ó dẹ̀ yẹ ká mójúṣe wa tó fi yẹ kí ààbò kó wà lórí gbogbo wa ṣùgbọ́n yálà bákan méjì ló ṣẹlẹ̀ tí gbogbo nǹkan fi dojú rú báyìí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ǹjẹ́ àtúnṣe wà bẹ́ẹ̀ ni àtúnṣe wà ṣùgbọ́n àwọn ìjọba ta ní láti àkókò kan sẹ́yìn kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n ṣe òun ni kókó irú ìwé ìròyìn tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ṣùgbọ́n àwọn ọ̀tá ní ilé ní ǹjẹ́ tó bá parapọ̀ tó bá sọwọ́ pọ̀ ǹjẹ́ a lè jọ ṣe ṣùgbọ́n kí ló wá fà á tí ò ṣe wá ṣe ní wákàtí àti ọ̀wọ̀ yìí òun ló yẹ ká tó béèrè lọ́wọ́ ara wa àwa náà látọ́lókè òkun ìgbà wa à ń gbìyànjú títí wá o ṣùgbọ́n ìjọba níṣẹ́ ṣe tẹ tí wọ́n bá lè múra síṣẹ́ àṣeṣe fún gbogbo wa. pé àìṣojúṣe tó nípa tọ̀rọ̀ ìjọba wọ́n ní ara nǹkan tó ń fa pé káàbò ìlú kó mẹ́hẹ̀ẹ́nu tó ẹ jẹ́ àwọn tẹ̀síwájú bọ̀. ìbéèrè tèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa ẹ ló sà. wọ́n wà bí mò ń bọ́ yín o. bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ ààbò ó jẹ́ ohun pàtàkì èyí tá a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà ǹjẹ́ lè bá wa sọ bóyá kókó mẹ́ta pàtó tó jẹ́ àwọn ewu tó jẹ́ ewu ààbò tí Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí àti kí ló fà á. ṣẹ́rí kò sí ṣíṣe kò sáìṣe àwọn nǹkan tó fa wàhálà ta ní lọ́wọ́ ní àkókò tí a wà yìí òun ni àìṣòótọ́ déédéé fúnra wa ní orílẹ̀-èdè Nàìjíríà ìjọba òṣòótọ́ fún àwọn gómìnà òṣòótọ́ fún councillors àti àwọn chairman ta ní bẹ́ẹ̀ sì ni àwọn olùdarí ètò lóríṣiríṣi ní ìjọba
ilé iṣẹ́ káàkiri ta ní wọ́n ṣòótọ́ síra wọn. Ó ti wá di wípé kàkà kíkú má jẹ sèse àdàwàdànù ni. Bí ìwọ bá jẹ jẹ́ kí èmi náà jẹ ti tèmi, jẹ́ kí n jẹ ló kó bá wa débi tá a délé ni. Ṣùgbọ́n tá a bá lè yọ jẹ́ kí n jẹ kúrò, ó di ṣíṣe, ó di pé ká ṣiṣẹ́ bó yẹ ká ṣe ṣiṣẹ́. Tẹ́ bá wo aago mélòó tí gbogbo yín ti débi tẹ́ wà lẹ́nu, iṣẹ́ ka yín lára lẹ̀ ṣe débẹ̀. Ṣùgbọ́n ṣé bó ṣe kájọba lára nìyẹn, kò ká wọn lára bẹ́ẹ̀, ó wà lára. Afẹ́fẹ́ pè ní. Hello sir. Wọ́n ní ó wà lára àwọn nǹkan tí ń kó bá tó ń kọ́ bọ̀rọ̀ ajé wa tí. Tó yẹ pé gbogbo nǹkan tá à ń rí lọ́wọ́lọ́wọ́ ààbò á wà, ṣùgbọ́n àìṣòótọ́ síra wa ni ò jẹ́ káàbò wà. Àdèbò tó ti wá bọ́ sóṣù tó jẹ́ pé. Afẹ́fẹ́ yẹn afẹ́fẹ́ ìpè ní tó torí pé níbi tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ náà ọ̀nà tó jìn ní. Bí bó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà wọ́n ní àìṣòótọ́ ṣé tẹ́lẹ̀ rí náà wọ́n sọ pé òdodo báyìí ní gbé orílẹ̀-èdè lékè gẹ́gẹ́ bí ẹ ti ṣe mú ọ̀rọ̀ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ pé àìṣòótọ́ ó wà lára àwọn nǹkan tí ń kó bá wa torí pé òdodo báyìí wọ́n ní gbé orílẹ̀-èdè lékè ẹ̀ṣẹ̀ báyìí ẹ̀gàn orílẹ̀-èdè ni bá a bá ní ká wá fojú inú wò ó lórí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ. Yorùbá bọ̀ wọ́n ní bọ́rọ̀ bá kanlẹ̀ yóò kan baálé. Ṣé ń gbọ́ wa sà? Mo ń gbọ́ yín bẹ́ẹ̀ ni sà. Ńgbà tọ́rọ̀ bá dàgàdàǹgbà tán Yorùbá bọ̀ wọ́n ní yóò kan jẹ́jẹ́ ni mo jókòó mi. Ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ nísìnyí bó ti ń kọba ní kan joyè lárí pé wọ́n ń jí odidi ọba gbé, wọ́n ń jí òjíṣẹ́ Ọlọ́run gbé, wọn ò tiẹ̀ kò sọ́wọ́ fún wọn nìkẹ́ni. Aboyún wọ́n ń jí gbé, ìyàwó ọ̀sìn gé tán ṣẹ̀ṣẹ̀ gbé wọ́n ń jí gbé. Gbogbo nǹkan wá dàbẹ́ ni pé ó dorí kodò àmọ́ ibi tá a fẹ́ gbé ọ̀rọ̀ kà Ọlọ́run kó ṣàánú wa. Ńgbà tí ọ̀rọ̀ bá wá rí bí irú eléyìí tó jẹ́ pé gbogbo ẹ̀ wá dorí kodò tó gbọ́n dorí kodò tó ṣàbálẹ̀ rí ẹyin ọpọlọ ká wá ronú ara wa ní tọ́ṣẹ́kù ń sìn báyìí. Irú ọ̀nà wo lẹ rò wípé a gbọ́dọ̀ gbé kẹ́ní gbà? Wọ́n la nílò pé bóyá kí àwọn ènìyàn kan wá ràn wá lọ́wọ́ láti ta. Ẹ gbọ́ lójú ìwòye tí náà ṣé ẹ̀yin náà kíyèsí pé a nílò ìrànlọ́wọ́ àtòkèrè wá bí àbí àwọn ọgbọ́n wà táwa náà nílò láti dá nílé wa ń bí láti rí pa ṣègbàsílẹ̀ ara wa. Olóòtú bákan méjì ni mo ṣe máa ṣe dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ ṣáà wò ó. Àwọn iléeṣẹ́ tẹlifíṣọ̀n káàkiri ti pè mí sí ọ̀rọ̀ mo dẹ̀ sí dá sí. Ẹ jẹ́ kí n fi èébú kékeré kan tó gbogbo wa lára àtèmi fúnra mi tí mo wà lókè òkun. Wọ́n ń pè wá lólè àtún gbé ọmọ ẹran jọ. Ohun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ní ọ̀dọ́ tó pọ̀ káàkiri rẹpẹtẹ. Nílẹ̀ Yorùbá a fún wọn níṣẹ́ ṣe. A ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa pe àwọn aláwọ̀ funfun bíi mélòó kan bí kún wa bá wa dá sí. Ẹ jọ̀ọ́ owó ta ti ń fún àwọn gómìnà láti 1999 security budget vote kí ni wọ́n fi ṣe. Ká ní wọ́n ti pèsè ààbò tó péye tí wọ́n ti fún àwọn èèyàn níṣẹ́ rẹpẹtẹ lọ́tún lósì gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Ó pẹ̀lú nǹkan tí mo yọkọ sọ níbẹ̀rẹ̀ pé àìṣòótọ́ síra wa òun ló bá wa débi tá a dé. Ìyẹn ní èjì ẹ̀wẹ̀ aláwọn ọlọ́dẹ káàkiri ǹjẹ́ àti ẹ̀ tún àwọn ṣe pé ẹ jẹ́ ká kọ́ yín lẹ́kọ̀ọ́ míì tó máa jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe dáàbò bò wá. A ṣe yẹn. Àwọn ọba àti ìjòyè tá a wá ní ǹjẹ́ wọ́n tún ṣòótọ́ sáwọn gómìnà wa. Torí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ìgbèríko ló ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Tó di nǹkan tí gbogbo ayé ń gbọ́ lẹ́yìn. Kí ni iṣẹ́ táwọn ṣe lábẹ́lẹ̀ tí nǹkan fi dojúrú báyìí? Bẹ́ẹ̀ la sọ tolúwa ló nílẹ̀ ilẹ̀ tí ò yẹ kẹ́ ẹ tà.
kí náà ṣe lórí ilẹ̀ ọ̀hún kò sí anybody tó mọ̀, kò sí ẹ̀yin òun èmi ò mọ̀. Ìdí rèé tó fi jẹ́ pé gbogbo nǹkan wá di yánpọnyánrin lọ́wọ́ pátá wà yìí, ó di gbọ́n mi sí omi ò tó. Ǹjẹ́ tí gbogbo wa bá ṣòótọ́ síra wa láti bẹ̀rẹ̀ wá, a mọ bí tá a bára wa dé. Kò sẹ́ni tó kàwé tó wa láláwọ̀ dúdú, kò sẹ́ni tó gbọ́n tó wa láláwọ̀ dúdú. Olóòtú ẹ jẹ́ kí n rán yín létí, a ti ní tẹlifíṣọ̀n station nílẹ̀ Yorùbá ní Nàìjíríà kí Faransé tó ní, but níbo la wà lénìí? Ìgbésẹ̀ wo là ń gbé láti tún ọmọlúwàbí wa ṣe? Àwa wá dèrò tó ń sá lọ sí Dubai, tó ń sá káàkiri ìlú káàkiri ìgbèríko. Bẹ́ẹ̀ sì ni owó yẹn wà, ilẹ̀ wà, gbogbo nǹkan wà fún wa, ṣùgbọ́n àló bó ṣe ká ṣe lò, àló bó yẹ kó ṣe tọ́. À ń ṣe àdánìkan jẹ, àdánìkan mú. Ó ti wá dójú ẹ̀ ń sìn yìí o. Bàbá Tinubu ní nǹkan kan ló máa ṣe. Bẹ́ẹ̀ni. Apá tí wọ́n nìkan ọ̀ká sọ wà lẹ́yìn. Torí gbogbo nǹkan ti dojúrú tipẹ́. Ó ti dojúrú tipẹ́. Ṣùgbọ́n à ń bò mọ́lẹ̀ jẹ́ kí èmi náà débẹ̀ kí n jẹ tèmi, jẹ́ kí n débẹ̀ kí n jẹ tèmi. Ó yá. Ẹ jẹ́ ká omi tó máa gbé gbogbo wa padà sí ẹnu ẹ̀ láwàá yìí. Ṣùgbọ́n tá a bá lè ṣe òótọ́ síra wa ká dẹ̀ kọ́ àwọn ọ̀dọ́ wa together pọ̀, á ṣe wọ́n tá a lè ṣe. Olóòtú ẹ má jẹ́ kí n parọ́ kékeré kan fún yín. Èmi tó dúró síwájú yín, èmi ni mo kọ proposal Àmọ̀tẹ́kùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn Àmọ̀tẹ́kùn. Lagos Safety Neighborhood Call tẹ̀rí lẹ́yìn lẹ́kọ̀ọ́. Èmi ni mo kọ́ ní 2016. Ṣùgbọ́n ẹ̀wọ̀ wọn lẹ́yìn ṣẹṣẹ tó yẹ kó ń ṣe náà ń ṣe. Ara nǹkan tá à ń wíìrì. Ẹ jẹ́ ká lọ sọ́ọ̀bù ọlọ́pàá wa káàkiri. Ǹjẹ́ tí ẹ máa rí ìtọ́jú tó péye láàrin wọn rárá? Àdèlà àwa kí wọ́n dáàbò bò lú wa. Báwo ló fẹ́ ṣe ṣe? Ẹ lọ wo aṣọ ìdáàbòbò tó ń wọ̀ fúnra wọn. Olórí dorí ẹ̀mú ní gbogbo ẹ̀ o. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Táàbà lè sòtọ́ síra wá ń sìn yìí kí wọ́n máa gbọ́. Dẹ́n àwa gan òrẹ́dí àti sòtọ́ nìyẹn. Òfégè ló pọ̀ jù ní gbogbo ẹ̀. Èmi á rọ̀ yín máa bẹ Nigerians. Màá rọ̀ yín máa bẹ wọ ọmọ ìlú Káàbọ̀-Òjíire. Tẹ́ bá lẹ fẹ́ gbọ́lọ́pàá, ẹ má jẹ́ kó wọ kíní tó wọ̀ yẹn tẹ̀lé yín o. Òfégè ni o. Òfégè ni. Àfẹnibá máa kú nìkan ni kó tẹ̀lé. Mo fàyà mi sọ ni nǹkan tí mo mọ̀ ni bẹ́ẹ̀ ni. Ẹ forúkọ mi sí pé Fẹ́mi sọ wípé iṣẹ́ táwa ń ṣe ń bí ni àmọ́ dáadáa ni. Ṣùgbọ́n àwọn ń wá ìlọsíwájú fúnlẹ̀ Nàìjíríà, àwọn ń wá ìlọsíwájú fúnlẹ̀ Yorùbá, àjò lè dàbí ilé. Bá ṣe ń jókòó sínú òtútù yìí gan òpè wa kò pọ́n wa lé rárá. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí àwa gan kò sí lè tabẹ́ ṣe. Àlè láà ń bẹ Ọlọ́run gan ọ̀rẹ́dí àti gbàdúrà wa tó àwọn pastors gan wọn ò ṣòótọ́. Òótọ́ sọnù. Bẹ́ẹ̀ ni wọn ò ṣòótọ́. Wọ́n ti jẹ nǹkan tí ò yẹ kó jẹ, wọ́n ti jẹ nǹkan èèwọ̀. À ń gbé Bíbélì rìn káàkiri, à ń gbé Kùránì rìn káàkiri, kò ṣiṣẹ́ mọ́. Mi gbọ́dọ̀ sọ pé Ọlọ́run ti gbàgbé Nàìjíríà, bẹ́ẹ̀ ni. Àáfàdúrà bẹ̀rẹ̀, àparọ́ láàrin, àáfàdúrà parí ẹ̀, kí ló wà ń bẹ̀? Òun la rí lẹ́nu. Kódà gan àtúnjà láàrin ìpàdé ọ̀ngàn. Bẹ́ẹ̀ni. A búra wa dánwò. Ọlọ́run náà la sì fi bẹ̀rẹ̀. Ẹ má yẹ ká fi ìjà, ẹ má yẹ tí ìjà ká fi ìjà sí. À gbàdúrà níbẹ̀rẹ̀. A sọ̀rọ̀ láàrin, à fàdúrà parí ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ nǹkan irọ́ ló bá dé. Irọ́ náà ni irọ́ lórí irọ́. Ṣùgbọ́n tí ọ̀tún wa bá wẹ̀ òsì wa, tá a dira mú lọ́wọ́ ṣùṣù báyìí, a yọrí sí rere. Ǹjẹ́ èmi àti yín lè jẹ́jẹ́ pa lè ṣe? Òun nìkan tó wà nílẹ̀ lẹ́nu. Tá a bá lè jẹ́jẹ́ pa lè ṣe ó yà. Ǹjẹ́ gómìnà wa káàkiri ìlú ta ní Nàìjíríà, ǹjẹ́ wọ́n rẹ́dí àti sọ pé ó yá o, ẹ jẹ́ ká pa àwọn tó lè bá wa ṣe lókè òkun tó jọ ọmọ Nàìjíríà tí òun ṣe ọmọ aláwọ̀ funfun, ẹ máa bọ̀ nílé.
kájọ ṣe. ẹ wá bá wa dá sí. wọn ṣe ṣe yẹn. mélòó nínú wa ló wà káàkiri nílùú òyìnbó tá a wà lénìí ní ipò ńláńláńláńlá lóríṣiríṣi tó máa dá sọ̀rọ̀ Nàìjíríà tó máa níyànjú. ọ̀gbẹ́ni lára ọmọ yín lára àbúrò yín lára ẹ̀gbọ́n yín wọ́n pọ̀ káàkiri. ẹ kú ohun. ṣùgbọ́n ojú kòkòrò jẹ́ kí n jẹ́ o lè jẹ́. lè jẹ́ ẹ kú ohun. ọlọ́mọ ṣàánú wa bẹ̀. ọ̀gbẹ́ni Olúwafẹ́mi Àràtókun bí gbogbo ẹ ṣe wá rí yìí tó jẹ́ wípé àwọn ìjọba náà wọ́n ń sapá tiwọn ọ̀nà wo àti ipa wo ni àwọn aráàlú fúnra ara wọn gan náà lè gbà láti ṣètò ààbò fúnra ara wọn àbí kí n sọ pé láti dáàbò bo ara wọn pàápàá jùlọ lórí gbogbo wàhálà tá à ń kojú báyìí. ọ̀nà kan péré tí mo mọ̀ pé wà lásìkò tá à ń wí nísìn yìí ó ń ṣe nǹkan tó le. ẹ ṣe àwò. ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tá a ní pẹ̀lú àwọn tó ń dáàbò bò wá káàkiri yálà civil defence ni wọ́n ní o yálà vigilante ni wọ́n ní o èyíkéyìí tí ò bá jẹ́ ládùúgbò wa lágbègbè wa ẹ jẹ́ káwa náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. ẹ jẹ́ ká fún wọn lámọ̀ràn táwa bá mọ̀. gẹ́gẹ́ bí aráàlú. gẹ́gẹ́ bí aráàlú tó máa lè jẹ́ kó lè ṣiṣẹ́ wọn bóyá kó lè ṣe takuntakun. ṣùgbọ́n tá a bá tún wá já kẹta láàsọ̀rọ̀ ìyẹn ló wá burú jù. wọ́n ní bọ́ bá ti rí nǹkan kankan kí wọ́n náà kọ́ mọ́ sọ nǹkan kankan torí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ọ̀gbẹ́ni Olúfẹ́mi ẹ jẹ́ ká tún fojú inú wò ẹ̀yin tẹ́ wà lókè òkun ẹni ẹ̀ ń pariwo wípé ìjọba òkè ké sí pé káwọn bá ní dá sọ́rọ̀ ìlú yìí ọpọlọ ń bẹ ń bẹ ìmọ̀ sí wà àwọn kan náà ń bẹ ńlé tó jẹ́ ṣe wípé àwọn náà wọ́n ní agbára kan ń bẹ lọ́wọ́ tiwọn náà tán náà lè sà láti fi rí wípé wọ́n dáàbò bo àyíká àtàgbègbè wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta mo rí ọ̀rọ̀ kan gbọ́ láti ẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ó ní àwọn ò lè déédéé dìde láti pọ́n àwọn fẹ́ ṣaláàbò lórí ilẹ̀ Káàárọ̀ Òjíire torí pé ìran ọba ní mọ́ ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò pé ọba gan ò lè déédéé ṣígun fún ẹnìkankan àfìjọba ìjọba ló wà nídìí ọ̀rọ̀ pé bá a bá fẹ́ ṣígun tàbí bá a fẹ́ kojú nǹkan kankan wípé òun gan náà láti fọwọ́ lẹ́rán ni láti tó kóun lè máa wò pé tí ọba kan òun wọn ò ké sóun ni táwọn bá sì ké sí òun àwọn ọmọ wa ńlẹ̀ Yorùbá tẹ́ ń sọ lẹ́ẹ̀kan pé àwọn ọ̀dọ́ wà àwọn míín wà tí wọ́n kàwé táwọn náà sì lè wúlò pé kán dáàbò bo lẹ́ bàbá wọn àwọn míín wà tí wọ́n kàwé táwọn lè fi sínú iṣẹ́ pé ọlọ́pàá rè sọ́jà rè ẹ wọbẹ̀ lọ wọ́n ṣàmúlò àwọn kí lẹ ti rí àwọn nǹkan wọ̀nyí sí. Ẹ rí nǹkan tẹ́ sọ yìí àti ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi òun làwọn elédè Gẹ̀ẹ́sì máa ń pè ní community inclusive or inclusiveness. Àìkóra ẹni pọ̀ ó wà lára wàhálà tá à ń kojú dà lẹ́yìn. Àìkóra ẹni pọ̀ wà lára nǹkan tó jẹ́ kí gbogbo nǹkan di bálabàla bólobòlo. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams kò parọ́. Mo rántí ọdún mélòó sẹ́yìn tèmi àti ẹ̀ ríra mo lọ bá wọn nílé wọn àjọ jókòó àjọ domi tó rájọ sọ̀rọ̀ ó ní Fẹ́mi a lè ṣe kinní yìí ṣùgbọ́n ó yẹ ká náwó sí i ó ní a lè ṣe kinní yìí ó ní ṣùgbọ́n oríṣiríṣi ọ̀nà la máa ń gbé gbà gbogbo eléyìí la lè ṣe because ìjọba ò lọ́wọ́ sí kí ló wá fà òun ni òye wa ń bẹ̀ ẹjọ́ sà ẹ ó dàn fún mi wọ́n mi. wọ́n ní ká fààyè gbà wọ́n pé à ń bọ̀ nígbà tí pé a wá ní àwọn tá a lè ṣàmúlò nù ilé rí pé mo mọ̀ pé ara nǹkan tó lè dàbí ẹni pé yóò mọ fẹ́ dẹ́rù ba ìjọba lórí ẹ̀ ní wípé ṣé gbogbo táwa náà kó jọ pọ̀ kò tó fi kojú nǹkan wọ̀nyí ni pé alọ́lọ́pàá a ní sọ́jà a ní navy a ní air force gbogbo tó sì wá ń di ọ̀rọ̀ ìsìn báyìí náà àwa náà láláṣẹ rẹ̀ àwa là ń ṣígun fún olórí ogun torí ilẹ̀ gbogbo pé ẹ dìgbò lù jẹ́ ńgbà tí gbogbo ẹ̀ sì ń lọ bó ṣe ń lọ náà tó jẹ́ pé ibi ikọ̀ náà ni. bẹ́ẹ̀ ni wọ́n sì ní ká fọwọ́ wọwọ́ báyìí. wọ́n ń kó wa láya wọ́n ń kó wa lọ́mọ níléèwé lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Ṣóyínká ó ní iléèwé nílùú Ààbò. ẹ lọ sà.
ṣé ẹ ti padà sórí atẹ́gùn? Yes sir. ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà. Community inclusiveness ńlẹ̀ sọ̀rọ̀ lé lórí pé ká kóra wa pọ̀ kájọ fi bẹ́ẹ̀ ni ṣe. community inclusiveness tí mo sọ̀rọ̀ lé lórí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n lórí community inclusiveness tí mo sọ̀rọ̀ lé lórí gómìnà wa káàkiri ilẹ̀ Nàìjíríà àti àwọn aláṣojú aláṣẹ káàkiri ló máa bá wa dá sí àwọn ló máa pe ọ̀dọ́ ló máa tu ọ̀dọ́ nínú pé a nídìí yín o ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ ṣe àwa nìkan ò lè dá ṣe kò ń ṣagídí ló gbà mọ́ sí ẹ̀bẹ̀ ló gbà tí a bá lè ṣe yẹn a ṣe é ṣe ṣùgbọ́n tá a bá ti lè rí yẹn ṣe ó máa kù díẹ̀ káàtó sà ó máa kù díẹ̀ káàtó mà ẹ̀yin òbí wa nílé ẹ jẹ́ ká sọtọ́ síbi tó tọ́ wa tá a bá ti lè rí yẹn ṣe a lè díẹ̀ àwọn tá a fẹ́ kó wá máa bà á kó máa dà wá nínú kó máa bà á nínú wa jẹ́ wọ́n á bẹ̀rẹ̀ sí ń wà káwíwà tó wù at the end of the day àwa la máa forí fáwọn aláàtọ̀ wà nílẹ̀ àwa dìgbọ́n mi sí omi ọ̀tọ̀ ẹ̀bẹ̀ kan ni mo máa bẹ̀ ni mo dẹ̀ máa rọ àwa ọ̀dọ́ Nàìjíríà lẹ́nu ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ dábọ̀ tó bá ní iṣẹ́ takuntakun tẹ̀lé ṣe láti dáàbò bo agbègbè yín tó bá ní iṣẹ́ takuntakun tẹ̀lé ṣe láti dáàbò bo ìlú yín ẹ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ tó wà níbẹ̀ ní gbèríko káàkiri ẹ jẹ́ ká ṣòótọ́ síra wa ibi tẹ́ bá mọ̀ tó bá wà ẹ tú àṣírí wọn jáde ká lè tètè rí wọn mú ká gbé wọn lọ́kùn ìjọba lọ́wọ́ àbá ìmọ̀ràn tí mo lè gbà nìyẹn ní wákàtí àti ọ̀wé ṣe gbọ́n mà. bẹ́ẹ̀ ẹ kó ohun àlejò wa ọ̀gbẹ́ni Olúwafẹ́mi ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ pé bá a ṣe ní iléeṣẹ́ ààbò fún tìjọba bẹ́ẹ̀ náà la ní taládàáni ǹjẹ́ àwọn iléeṣẹ́ ààbò fún taládàáni ǹjẹ́ àwọn náà tiẹ̀ yẹ tí wọ́n ní ipa èyí tó yẹ káwọn náà kó nípa ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí. ó dàbí ẹni pé ọ̀gbẹ́ni Olúfẹ́mi wọ́n ti kúrò ní orí atẹ́gùn. bí a bá wa ń sọ ọ́ bọ̀ náà lórí ìyẹn ni pé àwọn oníṣẹ́ àdáni. ọ̀rọ̀ tí alàgbà yẹn sọ gbẹ̀yìn ó ń ké sáwọn ọ̀dọ́ pé kí kálukú náà kí kánjọ́ ọ̀sà kánjọ́ mọ̀ gbogbo ipá tí kálukú bá ní kájọ sá torí pé n ta wí wọn ní ọ ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ kájọ mójútó ni tó o bá pèrè ẹ lálàdáni ṣe bí ibi tó wà náà lálàáfíà ń lọ ń dá nǹkan ni bí ọba sí lálàáfíà ń tó ọba dání ọlọ́mọjọ dáyà ẹ̀jẹ̀ gbogbo wa pátá ń lọ̀rọ̀ kàn. àmọ́ alàgbà Olúwafẹ́mi ẹ̀rù kan tó kàn ń bà mí torí wípé ṣe mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa òbí tá a ti bí ọmọ nígbà míì ẹ̀rù á máa bà wọ́n pé ṣé ohun tó ti ṣẹlẹ̀ sáwọn kan wọn á lẹ́ni tí wèrè pààyẹ́ ẹ̀ ní wọn á ní bó bá rí kinní kan kò ní ṣé kò ní ní aṣọ ìdọ̀tí yóò họ́ lúgbó. ṣùgbọ́n àwọn òbí gan àwọn náà ní ipa tó yẹ kán kó torí òbí tó bímọ ẹ̀rù lè máa bà wọ́n pé wọn ò fẹ́ káwọn ọmọ wọn tán jẹ́ ọ̀dọ́ káwọn náà gbégbèsè pé wọ́n má nǹkan kan má lọ ṣàwọn ọmọ àwọn o kí nǹkan kan má lọ ṣẹlẹ̀ sí wọn o kí ni ohun tá a lè rí sọ sí ipa ibẹ̀ yẹn. bó ti wà nìyẹn pé gbogbo òbí lóòótọ́ ní ọ̀fà ọmọ rẹ̀ létí bẹ́ẹ̀ni torí pé bá a ti ń sọ yìí náà nígbà kan rí ṣe ọlọ́gbẹ́ni yìí náà tí ó náà gbìyànjú pé òun ọmọ dáàbò bo ilẹ̀ bàbá àwọn bó ti rí ngbà náà ohun tí ìjọba fi mú ẹ̀gbẹ́ lórí ọ̀rọ̀ yẹn ó sì wà nílẹ̀ tó ń jára ìrìn pé kí lórúkọ ẹ̀ ṣùgbọ́n kan ni wípé bá a bá ní tá a fẹ́ ṣe láti fi ran agbègbè wa lọ́wọ́ ká ṣe lọ́nà tó dáa ká fọ̀rọ̀ làgbà alágbà ńlẹ̀ Yorùbá gbogbo tó lè máa dà wá láàmú nílẹ̀ Káàárọ̀ Òjìrè tó ń dà wá láàmú nílẹ̀ Ìgbò tó ń dà wá láàmú nílẹ̀ Haúsá tá a bá fọ̀rọ̀ làgbà tá a fọ̀rọ̀ làgbà yóò dáa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa náà sì náà ìpín tán náà ń ṣe ni pé wọ́n fẹ́ dá ọgbọ́n gbọ́n ẹni tó bá sì dá ọgbọ́n gbọ́n tí yóò gbé ọgbọ́n rẹ̀ sí àkàtà àgbà Ọlọ́run má jẹ́ kí ọgbọ́n nǹkan kókó yí pa kó má jẹ́ kí ọgbọ́n yẹn wà dé mọ́lẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìmọ̀ràn tèmi ni pé kẹ́ ẹ fọ̀rọ̀ làgbà. gẹ́gẹ́ bá lè jọ wa gan náà ti wí bó ti sọ bẹ́ẹ̀ ni. ká máa fọ̀rọ̀ làgbà ká sì jọ kọ́wọ́ rìn kájọ ṣe gbogbo nǹkan kíjọba náà kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa gbogbo àwọn ọ̀dọ́ tó bá wúlò fún wa tẹ́kẹ́ kó wọn mọ́ra ẹ bá wọn sọ̀rọ̀ ká sì sọ bí tí ń gbèdéke nǹkan tá lè bá ṣẹ́ dé fún wọn. gbogbo ẹ̀ náà lọ wọ́n ní òdodo òun náà ló ń gbórílẹ̀-èdè lékè gẹ́gẹ́ bá lè jọ wá ṣe sọ wọ́n ní ìjọba jẹ́ kí n jẹ́ ń gbà míì ó tún kún un tó ń fa wàhálà tó wà ńlẹ̀ yìí òdodo òun ni tá a nílò
ká sì ní ẹ̀mí ìṣọ̀kan láàrin ara wa kì í ṣe kéèyàn kan máa fà á sókè kéèyàn kan máa fà á wálẹ̀ bí irú yẹn bá ti ń ṣẹlẹ̀ àti lè ní àṣeyọrí nípa kíkojú ọ̀rọ̀ ààbò ó lè mẹ́hẹ̀. kọ́lọ́run Olódùmarè kó ràn wá lọ́wọ́ àmì ẹ̀ pọ̀ bá a ti ń fàdúrà ran ààrẹ wa lọ́wọ́ torí pé ibi tó náà wà akọ́ṣẹ́ ló ń ṣe Ọlọ́run ó tì wọ́n lẹ́yìn gbogbo ìyànjú tá a bá ń gbọ́ Ọlọ́run ó jẹ́ ọ̀bọ sí déédéé gbogbo ogun tó bá ń jọ wá lẹ́nu nílẹ̀ Ọlọ́run ọba ní gbógun tì sáàmù táwa náà ká lára ọ̀nà pé Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí kó wá dojú ìjà kọ àwọn tí ń bá wa jà lórílẹ̀‐èdè kọ́lọ́run fún rẹ̀ kó di àṣà ohun àpátámú kó wá dìde fún ìrànlọ́wọ́ Nàìjíríà ibi àrídé láàárọ̀ ire lórí ètò Káàárọ̀ Oòjíire kó kó ọ̀rọ̀ nu ibi táyìn náà bá wà ẹ ṣètò bẹ́ẹ̀ kódà lágbára Ọlọ́run àbọ̀ Ọlọ́run Olódùmarè tí ó jà ju tèèyàn lọ kò ní ṣíkú lórí gbogbo wa jẹ́ àmọ́ dágbére. àbí o ká má torí pa àti ṣe bọ́gláàrì sójú wíńdò a ṣe bọ́gláàrì sẹ́nu ọ̀nà ká ti rò pé yẹn ti tó fààbò torí náà ká wá rí ohun tó yẹ ká sọ fúnjọba fún gbogbo àwọn agbófinró ká torí ẹ̀ ká dákẹ́ ká torí pé àwa kú ti ṣe bọ́gláàrì sẹ́nu ọ̀nà kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ èrò o bàbá ń gbọ́ hùrùhùrù tá a tètè ké ńgbò bá dòru náà kò ní jẹ́ káwa náà sùn nítorí náà òdodo ní ẹja máa fi ṣe ohun gbogbo tá a bá ń ṣe kí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà kí ohun gbogbo ipá wọn kó lè kẹsẹ̀ járí àníri jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní ọjọ́ àkọ́kọ́ ẹ tún pàdé wa olóòrọ̀ láláṣẹ Èdùmàrè fún àkọ́tún lórí ètò yìí àwa làó máa wá ẹ̀yin náà làó máa bá ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ títí di òórọ̀ ọ̀la ọmọbabìnrin Tèmítọ́pẹ́ testimony náà ló ń dágbére pé ká múra síṣẹ́. tó bó ṣe rí òun lẹ ti gbọ́ yìí o Fẹ́mi Ọládìran lórúkọ tèmi náà atọ́kùn lórí ètò Káàárọ̀ Oòjíire ó tún dọ̀la lágbára lóhùn Olódùmarè tààtúndé ọmọ pàdé lákọ̀tún lórí ètò yìí ṣáájú àsìkò yẹn náà ẹ má gbàgbé láti máa bá Lagos Television dọ́rẹ̀ẹ́ lórí àwọn ìkànnì ayélujára wa ẹ máa bá wa dọ́rẹ̀ẹ́ gbogbo àwọn iṣẹ́ wa ẹ máa comment lórí ẹ̀ ẹ máa like kẹ̀kẹ́ tó ń ṣe kí ni ẹ máa share rẹ̀ bó ti wà nìyẹn ọ̀rẹ́ wọ̀ ò ní bàjẹ́ lágbára ọlájọṣe wò ní bàjẹ́ ààbò wa ní Nàìjíríà kò ní mẹ́hẹ́ láṣẹ Ọlọ́run títí ọ̀la náà tá a mọ̀ pàdé God bless me God bless you God bless Nigeria ire kabiti. Dear Santa, all I want this holiday is special family time. Whenever you come around family, you can find love. To go on an adventure. Tickets to every game. Some giggles. And a puppy. Let's go! Yippee! This holiday, simply stay connected and get all you want on DSTV, your home of entertainment. The Lagos State Muslim Pilgrims Welfare Board wishes to notify her intending pilgrims that, in line with the directive of President Bola Ahmed Tinubu, GCFR, the National Hajj Commission of Nigeria, NACON, has reduced the 2026 Hajj fare to 7.9 million for Lagos and other states in the southern zones of Nigeria. In view of this, Lagos State urges intending pilgrims that have made payment to immediately pay the balance, while those that have paid above 7.9 million naira are assured of their refund after necessary reconciliation by the accounts department. Those yet to make any payment should do so on or before the new deadline of December 5, 2025, as announced by NACON. Please note that Hajj form remains 20,000 naira, while Umrah form and Umrah fare is 10,000 naira and 5.7 million naira respectively. Payment should be made by raising bank draft in favor of Lagos State Muslim Pilgrims Welfare Board. This should be submitted to the board for official receipt. Packages, accommodation closer to Haram, comfortable local transportation, ziyara, visitation to historical sites in Mecca and Medina, medical and healthcare spiritual counseling,
and so on. For rewarding an acceptable Hajj and Umrah, Lagos is simply the best. For further inquiries, call 0808 076 6813 or 0802 317 4373. Mr. Abdulhakeem Ajomagberi, Board Secretary, Announcer. This is AFCON, my friend. Everything is a competition. Everything. Enjoy AFCON Morocco 2025 from 21st December to 18th January on SuperSport. Join the family today. Get DSTV for a new lower price of 7,900 naira. Oya bẹ́ẹ̀nà sí kò yẹ kí mi náà fọwọ́ kan. Padà má ṣe mọ́ ìwà àbàjẹ́ fọwọ́ kan fọwọ́ méjì lórí egbògi olóró mùkúmu. Ó ń ba ayé ẹni jẹ́ ni, ó ń kó bá ni, á bá àgọ́ ara ẹ jẹ́, gbogbo ara wa di ẹ̀gẹ̀ẹ̀gẹ̀, èyìn á jóná, ọ̀nà fún àjẹrà. Àwa máa pariwo ìjọba, kò sí ohun tíjọba ṣe inú rẹ̀ o, àfọwọ́fà wa ló pọ̀ jù. Ìmùkúmu ò dáa fọ́mọlúàbí. Iléeṣẹ́ TV òun ló ń ké tọ̀tàn pé ká dẹ́kun egbògi olóró ní mímu. Ènìyàn tí mo fẹ́ràn jù. A kí ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti wo ètò yìí Ìdílé Aláyọ̀, ètò tí ń kọ́ni lọ́gbọ́n, ètò tí ń fúnni lóye, ètò tí ń tún ẹbí àti ìdílé ṣe, ètò tó ń mú tọkọtaya gbé ìgbé ayé àlàáfíà àti pẹ̀lú láti kọ́ ọmọ wọn ní ọ̀nà tí wọ́n lè gbà ní ìbáṣepọ̀ tí ó dánmọ́rán. Bákan náà ni àwọn ọ̀dọ́ yìí yóò ní àǹfààní láti máa kọ́ ẹ̀kọ́ ní ọ̀nà tí wọ́n lè gbàgbé ìgbé ayé ìrọ̀rùn nígbà tí ó bá tàkókò láti ṣe ìgbéyàwó wọn. Àwọn ọ̀mọ̀ràn tí ọmọ oyún ìgbín nínú ìkarahun yóò máa wà ní ìkàlẹ̀ láti jíròrò lórí àwọn ohun tí a máa gbé yẹ̀wò lórí ètò Ìdílé Aláyọ̀. Abala ìlera àti abala ẹgbàáwálámọ̀ràn lórí ìgbéyàwó wa kò ní gbẹ̀yìn lórí ètò yìí, tí yóò máa gorí afẹ́fẹ́ ní gbogbo ọjọ́bọ̀ tí í ṣe Thursday ní agogo 7 alẹ́. Lórí ilé-iṣẹ́ amóhùnmáwòrán Lagos Television. Fún ohunkóhun tí ẹ bá fẹ́ mọ̀ lórí ètò yìí, ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0909-877-0231 tàbí 0806-753-4372. Ìdílé Aláyọ̀, ètò tí kò jẹ́ kí ìdílé ó tú. Bẹ́ẹ̀ ni o, ẹ pàdé wa lórí ètò àkànlẹ̀ṣe yìí ní gbogbo ọjọ́ àbámẹ́ta òpin ọ̀sẹ̀ tí a mọ̀ sí ọjọ́ sátidé bẹ̀rẹ̀ dédé aago 12 ọ̀sán. Ẹyin ló ń dàkúkọ. It is the time of the year again. Lagos Television Christmas Fun Fair Rave Up 2025. Lagos Television is the place to be from Monday the 1st to Wednesday 31st of December. The Father Christmas Grotto will open on the 11th to 28th December with lots of gifts and prizes for children. Also, as the food court, marketplace, games, and lots more. A special day for local government and culture. Don't miss the fun. It's Rave Up 2025. For sponsorship, support, and participation, please call FIE on 0803 097 2003. Bola Bola on 0803 316 3855. Rave Up 2025. We raise the bar. Santa Claus is coming to town.
Television, the voice of Lagos. For 45 years, Lagos Television, fondly called LTV, has been the voice and vision of Lagos. A station born out of purpose, nurtured by innovation, and sustained by the people's trust. This is Lagos Weekend Television. We now join our newsroom for the LWT World at 8. Stay tuned. Good evening. The world news. First, the headlines. As activities marking the Christmas season are being rounded off, work resumes tomorrow throughout the country. In Lafia, Plateau State, police arrest 4 persons in connection with the killing of a man. Established in October 1980 under the visionary leadership of Alhaji Lateef Kayode Jakonde, LTV began full transmission on November 9, 1980. Its mission was simple yet profound: to inform, educate, and entertain, serving as the vital link between the government and the people. From its humble beginnings on VHF and UHF Channel 35, through the challenges of the military era, LTV stood as a symbol of resilience and public service. Even when a devastating fire gutted its premises in 1985, the flame of storytelling never went out. Talking about professional journey, as an individual, I rose through the rank, and to God be the glory, I became the general manager. And that wasn't a feat which I achieved alone. It was through the support of my colleagues and, of course, the endorsement of my seniors in the profession. Working at LTV at that particular period was a big challenge in the sense that we were more or less showcasing and highlighting the 4 cardinal programs of the UPN administration. And with all modesty, we did a very good job because the citizenry of Lagos State and Nigeria in general appreciated us. It was only we and NTA. And I tell you, we were very, very professional. Professional in the sense that we did hold the government in trust and accountable for the people, which today, unfortunately, is not in what is in the offing. What we have today is, without any apology, stomach, infrastructure journalism, PR journalism, and you hardly find just few media houses that are still holding government accountable for the people. During that time, I had the privilege of seeing a turnaround of the organization. We were able to put LTV on the DSTV bouquet as well as the GoTV bouquet, which ensured that more eyes saw us, especially on the digital level. We were also able to improve on staffing, staff training, capacity building, and we consolidated our position as a state-owned TV channel, focusing on the grassroots. Because to me, and I think up till now, the grassroots formed the bedrock of LTV's content development and broadcast programming. So it's a great feeling to celebrate with LTV at 45. I congratulate all who've had the privilege of founding, working as members of staff, leading staff, and also contributors, because there were loads and loads of people who, though were not members of staff, they actually were members of the LTV family. Congratulations to all of us.
Yeah, I think we should just look at the matter this way. Challenges are regular in everyday life, especially in the life of an organization. There were policy issues, policy clashes, a redefinition of the essence of the channel. I think the important thing was that we were able to refocus the staff and brought everyone onto the same level of evaluation, reasoning, and ensuring that we got the channel going. And we thank the state government at that time and even now for supporting the channel. I just advise that the value of the channel should not be thrown away, but it should be elevated because the closest access, the surest access to the indigenous grassroots audience in Lagos State is through LTV. Reorganized in 1988 with the creation of the Lagos State Broadcasting Corporation, LTV found renewed focus, evolving to meet the pace of a changing city. Over the years, it became not just a station but a companion to Lagosians. From breaking news to cultural showcases and community stories to political discourse, LTV reflected the heartbeat of Lagos, its creativity, resilience, and diversity. I met quite a number of challenges on ground. Quite a number of challenges facing both Lagos television and radio services. Radio services, of course, Radio Lagos, Eko FM, and Traffic Radio. The first problem I encountered was that the salaries for the previous month, as December 2023, I met it unpaid. It was a big problem on my hand. But thank God we were able to solve it towards the end of that month. And I'm happy to say from the third month or so, we were able to pay salaries and other allowances as at when due. Other problems were there, as I said. The studios were in bad shape. Cameramen were complaining of the cameras going out of date and not working perfectly. Transport vehicles, the problem was there as well. Electricity, and both direct from government then and generators, diesel and what have you. So on and so on and so on and so forth. But I thank God that they were able to reduce considerably, if not totally eradicated, some of these problems. Lagos television and radio services impacted positively on me. I entered up the premises like a greenhorn, blank, nothing, no knowledge about broadcasting, no knowledge about journalism. But I had to quickly start to learn, reading books, voraciously reading books, and going to the various various units, area rooms to learn on hand. As I said earlier, it wasn't easy, but thank God
As a GM, I had a terrific time in office between August 3, 2015 and January 26, 2017. I was privileged to have a governor who had very deep interest in television broadcasting. So I had the governor's listening ears as a ambody then. But then I faced daunting challenges from within. Some rode high on the former administration who had given them a leeway, and those who thought they were untouchable. I had to contend with these two groups while fortifying the station against external forces. It was not easy. I was later consumed by the same fires that I tried to stave off. You see now. One of the defining moments came when I received a marching order from the governor to relocate 50% of the staff to the mainstream of the civil service. It was a burdensome exercise, and we needed to tread carefully. I was no margin of error. I was left alone to do it by myself. It was not easy. Another moment came on Friday, April 1, 2016, when we revived Lagos Weekend Television, LWT, which was the darling of Lagos people at that time. A 50-hour non-stop marathon television that ran from 7 p.m. on Fridays to 7 a.m. on Mondays. Although this was short-lived, I still relished the events of that day. My tour of duty at the helm of affairs at LTV changed my perception of broadcasting. I appreciated the good programming. I appreciate the fact that good programming defines broadcasting and attracts the eyeballs, which in turn attracts advertising, the fuel upon which transmission engine thrives. I advise that the current management and staff close ranks and bear true allegiance to the station by respecting each other. Well, what I mean by respecting each other is that I know that television is no respecter of age or person or personality. But then, a general manager is a general manager, a director is a director. I know some staff don't give a hoot about their directors, don't give a hoot about whoever the general manager is, except for their daily bread. But I tell you, whoever is put in position. A trailblazer in African broadcasting, LTV made history as the first state-owned television station in Nigeria and the first marathon TV in Africa